for your political talks and economic matters. Gbígbé àṣà lárugẹ, gbígbé ẹ̀sìn lárugẹ. Ètò àgbọ̀ fi kọ́gbọ́n níyà yín o, lẹ ó ti gbọ́. For local news, national and international. Lórí àwẹ̀ ìdè èdè tí a gbọ́ ọ̀rọ̀ orílẹ̀-èdè rẹ̀ á. Fún polówó ọjà tí ò lẹ́jà bá kan nínú. 88.7 be our frequency. Ìyálájé bàbá lọ́jà o, ẹgbẹ́ polówó ọjà yín wá. Oníṣẹ́ náà olókoòwò kéékèèké ẹ máa bọ̀. Gbogbo ẹ̀ ló ní kẹ́ máa gbọ́. Don't touch the dial. Máyì kúrò níbẹ̀. What did I say, huh? What did I say? I told you no touchy. Now you suffer the bite of the lion and the clenching jaws of an alligator. No touchy, especially not a fan of Diamond FM. Don't touch that radio set. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news on the hour. In the headlines, Buhari launches app to monitor capital projects. Akintoye steps down as Yoruba Nation's leader. Former minister advises federal government to leverage technology in healthcare sector. On the foreign scene, Kenya to monitor spendings of its politicians. And in the exciting world of sport, football legend Pele set to spend Christmas in the hospital. Good afternoon and thank you for joining us on the news on the hour on Diamond 88.7 FM Ilorin. I am Tobi Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. Stay with us. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. You're welcome back. Now the news in detail. President Muhammadu Buhari has said that the government edged forward in promoting sustainable development by creating a digital application, IMARC, that enables citizens to monitor and evaluate capital projects in real time with unimpeded access to information on stakeholders, including contract terms and the contractors. President Buhari, who launched the digital application at the Council Chamber of the State House, said the innovation would help to forestall the practice of abandoning projects. The president said IMAC, which could provide a regular update on the status of capital projects across the country through bottom-up interactive processes, would be fully involved at every stage, including knowing the cost, structure, benefit, and framework for maintenance after the completion. The federal government has said it would only be able to complete the narrow gauge Eastern Railway corridor after President Muhammadu Buhari bows out in May 2023. The government stated that the project had been stalled by the unavailability of the foreign loans required to fund it.
Reports indicated that in April 2022, the China Civil Engineering Construction Corporation began constructing the Port Harcourt-Maiduguri narrow gauge railway project. The Yobe State Governor, Mai Mala Buni, has commended the President Muhammadu Buhari-led Federal Executive Council for approving the construction of 132 kV substations in Nguru and Gaidam. Buni, in a statement by his Director General, Press and Media Affairs, Maman Mohammed in Damaturu, said the substations would improve the lives of people in the border communities. He said that the communities were enterprising with robust commercial activities and would be improved with a steady electricity supply. Buni explained that the substations would also boost the power supply to create wealth and employment opportunities. The former Minister of Power, Prof. Barth Naji, has called on the federal government to establish an agency that will see to the deployment of information and communications technology in Nigerian hospitals, revealing that the government is yet to appreciate the use of technology in healthcare. Naji made the call while delivering a keynote address at the first matriculation ceremony of Central Washington College. He said that the Nigerian government had not seen tech as a vehicle that will drive health and provide good healthcare facilities for the citizenry. The leader of the apex body of the Yoruba self-determination struggle, Ilana Oodua worldwide, Professor Banji Akintoye, has stepped down from his position. In a statement announcing decision of Akintoye, the group's General Secretary Tunde Amusat said the former Yoruba Nation leader handed the baton of leadership to his former deputy, Professor Wale Adeniran. Amusat claimed Akintoye handed over the mantle of leadership to Adeniran, citing old age and a weakened body system as his reasons. Still on the national front, the Federal Capital Territory Administration has demolished the Durumi internally displaced persons camp. Also demolished were a number of shanties the government explained were causing security challenges. The Executive Secretary, Federal Capital Development Authority, Shehu Ahmed, said the IDP's camp was a dual carriage road corridor with a rail model. Noting that they were slums that were supposed to convey dual transportation, he lamented the takeover of the area by hoodlums. The news on the hour is reaching you from Diamond 88.7 FM. We go on a short break now. After that, we'll bring you more news. Stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. You're welcome back from the break, and you're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. Now we move on to the rest of the stories, and we pick up from the foreign scene, where Kenyan politicians and high-profile leaders will have their financial accounts probed to tame money laundering. In fresh directives by the International Monetary Fund, IMF, the National Treasury will follow the cash dealings of leaders, including President William Ruto. The Treasury said the move will take effect starting January 2023 to ensure that their income matches their financial activities. And in the exciting world of sport, football legend Pele's cancer has advanced and now requires treatment for heart and kidney trouble, according to a medical report. The 82-year-old is under elevated care and will now spend Christmas at the hospital. Israelita Albert Epstein, his daughter Kelly Nascimento, confirmed in an Instagram post. Pele has been fighting colon cancer since his diagnosis in September 2021 and was hospitalized 3 weeks ago after COVID aggravated a respiratory infection.
With that, we've come to the end of the news on the hour. But before we go, here is the recap of the major highlights. Buhari has launched app to monitor capital projects. Akintoye stepped down as Yoruba nation's leader. Former minister advises federal government to leverage technology in healthcare sector. On the foreign scene, Kenya to monitor spending of its politicians. And in sport, football legend Pele set to spend Christmas in the hospital. Did you know that 80% of the human brain is water? Now you know. Diamond FM says don't give up on your dreams. For news coverage or information about happenings around you, kindly contact Diamond FM newsroom number on 0916 062 7526. The news across on the hour was edited by Sani Alausa Isa, and I am Tobi Adebisi. Thank you for listening to your shining supreme station. You're listening to Diamond 88.7 FM, shining supreme. Shine bright like a diamond. What did I say, huh? What did I say? I told you no touchy. Now you suffer the bite of the lion and the clenching jaws of an alligator. No touchy, especially not a fan of Diamond FM. Don't touch that radio set. Bùnmi bá balẹ̀ á nípa òjò balẹ̀ á ta ṣàràṣàrà. Diamond FM 88.7 nípínlẹ̀ Kwara ọba gbogbo wọn là á ṣe. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi ìtọ́mọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi ká pògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. T-Pumpy concept onílò ìfọkànbalẹ̀ akọ́rẹ́dẹ́ àwọ̀lú Ìlọrin gbogbo Kwara gbàwọ́ tọwọ́ tẹsẹ̀ ẹ ṣe àdúpẹ́ àjọṣe wa ò ní bàjẹ́ o ẹ ṣe ralẹ̀ lọ́dọ̀ wa T-Pumpy lówó tí ò gajara lọ àgbà bẹ́ẹ̀ alùbáríkà làwa ń fẹ́ o. Bẹ́ẹ̀ni ìròyìn ayọ̀ láti iléeṣẹ́ T-Pumpy concept onílò ìfọkànbalẹ̀. Àǹfààní gbogbo àwọn tó ń béèrè tó ń sọ pé káwọn tó gbọ́ nípa ìdínwó ilẹ̀ táǹtà ò pẹ́ díẹ̀. A ti gbà láti jẹ́ kẹ́dínwó yóò tẹ̀síwájú títí wọ December 31 òpin ọdún yìí. Ilẹ̀ T-Pumpy tó wà lóko olówó site 1 and 2 àtẹlẹ́ tó wà lókè òyì 399,000 naira péré ni. Èyí tó wà ní elémèrè tá a pè ní land banking. Tá a lè ra pamọ́ fúnra wa àti fọ́mọ torí ọjọ́ iwájú 199,000 naira péré ni fa. Àfọwọ́kùn ẹ lè sàdájú owó àbíkẹ́ sẹ́ńtẹ́lẹ̀ kan náà. Ẹ̀yin ni ẹ máa ṣàfihàn tara ṣàṣà máa bọ̀ lọ́fíìsì T-Pumpy tó wà ní suit 8 legislative quarters along Gidi road Ìlọrin telephone 08052888552. T-Pumpy concept developer that cares. Diamond FM Ìlọrin àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. Láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Akínyìn ẹ̀ka sàn ẹ̀sìn kú ọwọ́ lẹ́nu iṣẹ́ níbi àti ń palẹ̀mọ́ ọdún. Àwọn kókó inú ìròyìn náà rèé. Ààrẹ Buhari fi ẹ̀rọ kan lọ́lẹ̀ fún àmójútó àwọn àkànṣe iṣẹ́ gbòógì ṣíṣe. Akintoye sọ̀kalẹ̀ nípò adarí ẹgbẹ́ Yorùbá Nation. Mínísítà tẹ́lẹ̀ rí kan gba ìjọba àpapọ̀ nímọ̀ràn láti fi ọgbọ́n ìmọ̀ ẹ̀rọ ṣe àgbéga ẹ̀ka ètò ìlera.
ìròyìn ilé òkèèrè orílẹ̀-èdè Kenya yóò mójútó bí àwọn olóṣèlú ilẹ̀ rẹ̀ ṣe ń náwó. Inú ìròyìn eré ìdárayá, akọni nínú eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ní Pẹ́lẹ̀ ṣetán láti lo àkókò ọdún kérésìmesì nílé ìwòsàn. Ẹ ṣeun fún dídarapọ̀ mọ́ wa lórí ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ fún ti àkókò yìí láti iléeṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Tope Animasahun oníròyìn yín. Ẹ má gbàgbé wípé ẹ lè rí wa gbọ́ lórí ìtàkùn àgbáyé wa ní www.diamondfm.net tàbí kí ẹ wò wá tààràtà lórí ìkànnì Facebook ní @Diamond887FM, bákan náà ní YouTube ní Diamond FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ láìpẹ́. ẹ má torí owó, ẹ má torí ipò. ìyá bọ̀bọ̀ ẹ wá ẹ wò ẹ gbà. kínú àti pé kí ní fi ẹgbẹ̀rún kan náírà àti kí ọ̀dà rẹ̀ sì tẹ́ gbé wá ìṣe. kẹ́ẹ̀kan mánéèjì ẹ̀ ni àmọ́ tó bá ti dọjọ́ ìdìbò olùdíje ẹgbẹ́ òṣèlú tiwa ni kẹ́ ẹ tẹ̀ka fún pìràpìrà. ṣé ẹ wá rí tí ẹgbẹ́ òṣèlú tiwa bá fi lè wọlé késekése lè yí kàsàkàsà ń bọ̀. ṣé lóòótọ́. págà má dán wò àgbọ̀nrín èsì ló ń jẹ lọ́bẹ̀ wọ́n torí ẹgbẹ̀rún kan náírà tó ń ti ike ọ̀dà ìrẹsì kan ta ọjọ́ iwájú rẹ̀ àti tàwọn ọmọ rẹ̀ o. bákan náà ẹ ṣọ́ra fún àwọn tó fẹ́ fi òrílẹ̀ kọ́bọ̀ lójú fẹnu ta múṣọ ẹ̀hànà fún yín lákòókò ìbò. dípò bẹ́ẹ̀ dìbò fún èyíkéyìí olùdíje tí yóò ṣojú rẹ̀ bó ti tó àti bó ti yẹ nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ̀. ìbò rẹ̀ ní agbára rẹ̀ mọ́ tà á má sì jẹ́ kẹ́nikẹ́ni ó purọ́ gbà lọ́wọ́ rẹ̀ bó o bá ti tà á ó ta ọjọ́ ọ̀la rẹ̀ nìyẹn o. ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti iléeṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Ààrẹ Muhammadu Buhari ti ní ìjọba ń ṣiṣẹ́ lọ láì wẹ̀yìn wò láti ṣàgbéga ìdàgbàsókè tí kò dẹsẹ̀ nípa ṣíṣàgbékalẹ̀ irinṣẹ́ ẹ̀rọ ìgbàlódé kan tí wọ́n pè ní iMac tí yóò mú kí àwọn aráàlú lè ṣe àmójútó àti ìgbéléwọ̀n àwọn àkànṣe iṣẹ́ gbòógì lásìkò tó yẹ pẹ̀lú orí ọ̀fẹ́ tí kò ní dènà láti gbọ́ ìròyìn lórí àwọn ẹni ọ̀rọ̀ kan bíi àwọn agbaṣẹ́ṣe àtàwọn àjọsọ tó wà nípa iṣẹ́ gbígbà ṣe. Ààrẹ Buhari tó fi ẹ̀rọ náà lọ́lẹ̀ ní gbọ̀ngàn ìgbìmọ̀ aláṣẹ nílé ìjọba sọ pé ìmọ̀ ẹ̀rọ ọ̀hún yóò ṣe ìrànwọ́ láti pínwọ́ àwọn ìwà pípa àwọn àkànṣe iṣẹ́ tì. Ó ní ẹ̀rọ náà tí yóò máa pèsè ìròyìn àtìgbàdégbà lórí ibi tí àwọn àkànṣe iṣẹ́ gbòógì dé dúró jákèjádò orílẹ̀-èdè yìí ni yóò máa ṣe àfihàn ohun gbogbo tó yẹ ní mímọ̀ nípa àkànṣe iṣẹ́ kan tó fi mọ́ àǹfààní àti ìlànà àbójútó rẹ̀ lẹ́yìn tó bá parí tán. Ìjọba àpapọ̀ ti jẹ́ kó yé ni pé ẹ̀yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari bá kúrò nípò lóṣù karùn-ún ọdún 2023 ní iṣẹ́ ọ̀nà ojú irin tó ń lọ lọ́wọ́ lápá ìlà oòrùn ilẹ̀ wa yóò parí. Ìjọba sọ̀rọ̀ yìí pé àìsí owó ìyá ilẹ̀ òkèrè nílẹ̀ èyí tó yẹ kó jẹ́ lílò fún iṣẹ́ ọ̀hún ló dá iṣẹ́ náà dúró. Àwọn ìròyìn fi hàn pé oṣù kẹrin ọdún 2022 níléeṣẹ́ ilẹ̀ China kan bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀hún ní ṣíṣe èyí tó gba ìlú Port Harcourt kọjá lọ sí Maiduguri. Gómìnà ìpínlẹ̀ Yobe Maimala Boni ti gbóṣùbà fún ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ ilé wa èyí tí ààrẹ Muhammadu Buhari ń darí fún bí buwọ́lù kíkọ́ àwọn ibùdó ìpèsè iná mọ̀nàmọ́ná oní 132 kV sí ìlú Nguru àti Gaidam. Boni sọ nínú àtẹ̀jáde kan látọwọ́ olùdarí àgbà ètò ìròyìn rẹ̀ Maman Mohammed nílùú Damaturu pé àwọn iléeṣẹ́ ọ̀hún yóò mú àgbéga bá ìgbé ayé àwọn ènìyàn ní àwọn ìlú ẹnubodè ọ̀hún. Ó ní ọ̀pọ̀ àwọn ètò káràkátà tó rú gọ́gọ́ ló ń wáyé nílùú náà àti pé yóò tún lè kéńkà sí bí iná mọ̀nàmọ́ná tó dúró rè bá wà. Mínísítà fọ́rọ̀ agbára tẹ́lẹ̀ rí nílẹ̀wọ̀ ọ̀jọ̀gbọ́n Bath Naji ti ké síjọba àpapọ̀ láti dá àjọ kan sílẹ̀ tí yóò máa mójútó ètò kíkó àwọn ohun èlò ọgbọ́n ìmọ̀ ẹ̀rọ ètò ìròyìn àti ìbánisọ̀rọ̀ ṣíṣe lọ sí àwọn ilé ìwòsàn ilẹ̀ Nàìjíríà pẹ̀lú ìtọ́ka ṣíṣe pé ìjọba náà kò tí ì mọrírì ìwúlò ìmọ̀ ẹ̀rọ nínú ètò ìlera ṣíṣe. Naji pé ìpè náà lásìkò àgbékalẹ̀ ọ̀rọ̀ pàtàkì rẹ̀ níbi ayẹyẹ ìgbaniwọlé àkọ́kọ́ tó jẹ́ ti ilé ẹ̀kọ́ ti Central Washington. Ó ní ìjọba ilẹ̀ Nàìjíríà kò tí ì rí ọgbọ́n ìmọ̀ ẹ̀rọ gẹ́gẹ́ bí irinṣẹ́ kan tó lè gbé ètò ìlera sáré kò
kó sì pèsè àwọn ibùdó ètò ìlera tó dára fáwọn aráàlú. Adarí ẹgbẹ́ ìran Yorùbá tó ga jù ní ìlànà ọmọ Oòduà kárí ayé tó ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè ti fi ipò náà sílẹ̀. Nínú àtẹ̀jáde kan tó kéde ìpinnu Akíntóyè ọ̀hún, akọ̀wé gbogbogbò ẹgbẹ́ náà Túndé Àmúsà ti tọ́ka rẹ̀ pé adarí ẹgbẹ́ ilẹ̀ Yorùbá náà gbé èkó ìdásílẹ̀ fún igbákejì rẹ̀ tẹ́lẹ̀ ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran. Àmúsà ti ní Akíntóyè gbé agbára ìdarí lé Adéníran lọ́wọ́ tó sì tọ́ka sí ọjọ́ orí àti àìlókun mọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà gẹ́gẹ́ bí àwọn ìdí tó mú ìgbésẹ̀ náà wáyé. Àwọn alákòóso olúìlú ilẹ̀ wa l'Àbújá ti wó ibùdó àwọn aṣàtìpó lábẹ́lé èyí tó wà ní Dùrùmí àti àwọn òmíràn tíjọba ṣàlàyé pé ó ń fa ìpèníjà ètò ààbò. Akọ̀wé àgbà àjọ tó wà fẹ́tò ìdàgbàsókè olúìlú àpapọ̀ ilẹ̀ wa ọ̀hún Shehu Ahmad fi yé ni pé oníbejì kan ní ibùdó ọ̀hún ní èyí tó jẹ́ ojúlé ọkọ̀ ojú irin kan. Ó tọ́ka rẹ̀ pé àwọn ohun ibùdó náà ló yẹ kó jẹ́ lílò fún ìgbòkègbodò oníbejì ṣíṣe àti pé àwọn jàǹdùkú ti gba àkóso agbègbè náà. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ni ẹ̀ ń tẹ́tí sí láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Àwọn ìròyìn náà yóò tẹ̀síwájú láìpẹ́ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí fún ìròyìn ilẹ̀ òkèèrè àti ti eré ìdárayá. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ló ń lọ lọ́wọ́ láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Àwọn ìròyìn náà tẹ̀síwájú báyìí. Ìròyìn láti ilẹ̀ òkèèrè, wọn yóò wádìí àwọn olóṣèlú ilẹ̀ Kenya àtàwọn adarí jàǹkànjàǹkàn nílẹ̀ náà lọ́nà àti mójútó ìwọ̀ owó ìlú pípa ní pọ́npọ́. Nínú àwọn àṣẹ ọ̀tun tó jáde látọ̀dọ̀ àjọ tó mójútó ọ̀rọ̀ owó lágbàáyé, iléeṣẹ́ ìṣúra orílẹ̀-èdè ọ̀hún yóò ṣe àmójútó àwọn ọ̀nà ìgbànáwó àwọn adarí nílẹ̀ náà tó fi mọ́ ààrẹ William Ruto. Iléeṣẹ́ ìṣúra ọ̀hún fi hàn náà pé ìgbésẹ̀ náà yóò bẹ̀rẹ̀ lóṣù kínní ọdún 2023 láti rí dájú pé owó tó ń wọlé lábẹ́lé ṣe déédéé pẹ̀lú àwọn ìnáwó wọn gbogbo. Ìròyìn eré ìdárayá. Àrùn jẹjẹrẹ tó ń yọ ògbóǹtarìgì akọni eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ní Pẹ́lẹ̀ lẹ́nu ti lágbára tó sì nílò ìtọ́jú àìsàn ọkàn àti kíndìnrín gẹ́gẹ́ bí àbọ̀ àyẹ̀wò ìlera kan ti gbé jáde. Ọmọ ọdún 82 ọ̀hún ló ti wà lábẹ́ ìtọ́jú ńlá tí yóò sì lo àkókò ọdún kérésìmesì nílé ìwòsàn báyìí, èyí tí ọmọ rẹ̀ bìnrin Kelly Nascimento fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀ránṣẹ́ orí ẹ̀rọ ayélujára Instagram kan. Pẹ́lẹ̀ ọ̀hún ní àrùn jẹjẹrẹ ọ̀hún tí ó yọ lẹ́nu láti ìgbà tí àyẹ̀wò ti fi hàn lóṣù kẹsàn-án ọdún 2021 tí wọ́n sì tún gbé lọ ilé ìwòsàn lọ́sẹ̀ mẹ́ta sẹ́yìn lẹ́yìn tí àrùn coronavirus yíra padà sí àrùn kan tó ń dí mímí rẹ̀ lọ́wọ́. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀hún kò ní jù báyìí lọ fún ti àkókò yìí láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin, ṣùgbọ́n kí a tó máa lọ àwọn kókó tí a mẹ́nubà nínú rẹ̀ rèé lẹ́ẹ̀kan sí i. Àmúwá fún yín pé ààrẹ Buhari fi ẹ̀rọ kan lọ́lẹ̀ fún àmójútó àwọn àkànṣe iṣẹ́ gbòógì ṣíṣe. Bákan náà lẹ gbọ́ pé Akíntóyè sọ̀kalẹ̀ nípò adarí ẹgbẹ́ Yorùbá Nation. Ẹgbọ́n náà pé mínísítà tẹ́lẹ̀ kan gba ìjọba àpapọ̀ nímọ̀ràn láti fi ọgbọ́n ìmọ̀ ẹ̀rọ ṣe àgbéga ẹ̀ka ètò ìlera. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè lẹ ti gbọ́ pé orílẹ̀-èdè Kenya yóò mójútó bí àwọn olóṣèlú ilẹ̀ rẹ̀ ṣe ń náwó. Àmúwá fún yín nínú ìròyìn eré ìdárayá wípé akọni nínú eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ní Pẹ́lẹ̀ ṣetán láti lo àkókò ọdún kérésìmesì nílé ìwòsàn. Kí a tó máa lọ, ǹjẹ́ mọ̀ pé ìdá 80 ni omi kó nínú ọpọlọ ẹ̀dá ènìyàn. Ọ̀rọ̀ yẹ bí Diamond FM. Ìdìbò tó ń bọ̀ lọ́nà àlàáfíà Nàìjíríà ni kò jẹ́ wá lógún. Àfọwọ́sowọ́pọ̀ kí Nàìjíríà ó lè dá. Àlàáfíà Nàìjíríà ni kò jẹ́ wá lógún. Gbogbo
gbogbo àwọn olùdìbò ní nàìjíríà ó yá ẹ súnmọ́ bí ẹ wá gbọ́.